Arowolaje ẹ̀jẹ̀ ń kí ọmọ lọ́jọ́ bí mo bó nílé jó ire mi aṣojú mi èmi á kí ọmọ lọ́jọ́ bí Joshua ó ti bá ọjọ́ kire mi ó ṣojú mi. Débísí Káyọ̀dé o Àyìnlá o Joshua ọkọ̀ Adéníkẹ́ òkú ọdún bàbá Stephen Ayọ̀mídé Ọláolúwa bàbá Thomas Ayọ̀mídé jọjọ ọwọ́ lójú pé báwo ni mo ṣe mọ̀ pọ́nì lọ́jọ́ ọbí rẹ̀ alájà ló ní bóun kí ọ alájà Jelilat Àdùfẹ́ aláṣẹ iléeṣẹ́ Adois Food ló ní bóun kí ọ ó ní kí ọ kí n ṣàdúrà fún ọ ni kí n sọ pé pẹ́pẹ́ báyìí lòògùn ṣe ní àárọ̀ ó ní tọ́rọ̀ òní jẹ́ kí ayé fi ọ́ tọrọ fún ayé mú títí lọ́la oníjẹ́ òsì ìnà ẹgbà oníjọ́ ọba wọn dárò ẹgbà mí láéláé ó lẹ́lẹ́nu méjì onídásọ́rọ̀ rẹ̀ ọ̀rọ̀ tó mọ̀dé ọlọ́run ọba oníjẹ́ káyọ̀ bí ọ́ ó ya ọ̀ọ́ra oníyàwó ọkú alájà Jelilat Àdùfẹ́ ló ní bóun kí ọ ó wá ní kí n kì ọ́ lé àwọn bàbá tó bí ọlọ́mọ ó ní níbo ní ṣe lé àwọn bàbá rẹ̀ ó ní àkọ́bí ẹlẹ́mọ̀ sọ́tà ní ìwọ tí mo bá fẹ́ kì ọ́ gbogbo ẹ̀ ló kúkú yé mi ó ní ìlú Ọ̀yàn ni wọ́n ti gbé bí ọ jẹun wá kì ọ́ lórí kì Ọ̀yàn gangan mọ́ ń gbọ́ bí mo ṣe fẹ́ korí kí àwọn bàbá ti yẹ. Ìyẹ̀rú Ọ̀yàn ni yín mo fìràn mo jàre nínú ilé ọba mo jàre ọ̀ràn mo mójú lóye èrò jáwọ́ títà mo ta á tán tí wọ́n bá fẹ́ wí nílé bàbá tó bí ọlọ́mọ wọn àkúkú sọ pé sísan ló san níyẹ̀rú lójúde Ẹgbájọ gbòógì ló san ní kankan ògbóníyàn máa fi sọ̀rọ̀ joyè ará mítà mẹ́ta mọ̀rẹ́ta alọ́lọ́ta mi èjì pagidari mítà mẹ́ta mọ̀ra kan ṣoṣo ìkan tí mo rọ̀ ń lódò owó lọ́dọ̀ ọmọ ló dá ìkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ ńlẹ́ ọmọ abílódò abirun ọmọ abílóyè àpè èpèpọ̀ pèpèpọ̀ kó lè ètùn mi ìsìn ọmọ bílẹ̀ tìrí ọmọ onílé àdòdó ọ̀tọ̀ọ̀tọ̀ lásán wọn lóde Ẹgbájọ ẹlẹ́gọ̀dọ̀ lásán wọn nílùú Ìjẹ̀ṣà èyọ Ọbásan lọ́jà ni ọ̀rọ̀ mú mi wá kí n ró nítorí fúlùmọ̀ níwájú ọba bí wọ́n bá lu kótó ìran bàbá yóò níjó bí wọ́n bá sì lágẹ̀rẹ̀ ìran bàbá yóò dúkú ní pẹ̀sẹ̀dá ṣùgbọ́n tí wọ́n bá elélu yẹ́yẹ́ rúbá ìran bàbá yẹn àbọ́jọ́ wà máa jíjọ́ ọlọ́yẹ lọ níwájú ọba wọ́n jíjọ́ ọlọ́yẹ kó dùn ran bàbá tó bí ìyín lọ́mọ ìran bàbá tí yín ní jíjọ́ ọlọ́yẹ níwájú ọba ọmọ alukóso ẹgbẹ̀rin ọmọ alubàrà ẹgbàárùn lágbẹ́ àtàlùkò ó bẹ níbi tí wọ́n ti gbé sọmi sí àyàbá lẹ́nu ọmọ lọ́yàn ọmọ àforísoróyè ọmọ akútọ́forí ògún ṣèṣe ọmọ akútọ́forí ègún sọ̀nà. àjèjì ẹ bá wọn dédé ègún láéláé àjèjì tó bá ele bá wọn dédé ègún ẹ̀dán ni wọ́n fi yọjú irú wọn. mo lódò di nílé ayé o Ọ̀yàn ẹ jẹ̀bi ọ̀rọ̀ láéláé torí ọgbọ́n yínú bàbá yín po kékeré Ọ̀yàn mo ní akínní àgbà Ọ̀yàn mo ní akínní mo ní èèyàn tó bá èlé gbé lọ́yàn tí ọba èlé gbọ́n olúwa rẹ̀ ò lè gbọ́n mọ́ tí ó fi kú títí láì torí pé ọgbọ́n ló yínú bàbá yín po. Àyìnlá ní í ṣe ọjọ́ bíi mo bó ní rèjò ire mi aṣojú mi Àyìnkẹ́ bó ní rèjò kì í rè mí yóò ṣojú.